bí HFM náà ní HFM náà ní ẹ kì í mú kọ̀ọ̀kan tó bá wù mí bẹ́ẹ̀ kò lè work because this thing wà security sensitive just like pé a fẹ́ tẹ password wa àwa fi capital letter ṣe B àwa lọ tẹ small letter B kò lè wọlé láíláí tí jésù àwọn fìdé kò lè wọlé. now ẹ bá lọ wo email yín sábà ni wọ́n fún yín nínú àwọn ilé tán list sí bíi. ètò mo rí ní HFM UK Limited yẹn. UK Limited right now UK Limited lẹ́ máa mú. ṣẹ̀rí báyẹn Mr. Kọ́lá ẹ̀yin tẹ́ lọ mú SC ti ṣe list lẹ́ lọ mú o country mi lẹ́ lọ mú ẹ̀dẹ̀ wá Nàìjíríà lọ mú ti ṣe list ṣẹ̀rí báyẹn ìdí tí ò lè fi wọlé láéláé nìyẹn. ẹ bá tẹ̀ẹ́ta ẹ double tap blue tab yẹn now ṣẹ̀rí báyìí kó wọlé náà ẹ wá lọ fi login yín síbẹ̀ yẹn now ẹ jọ tó di pẹ́ tẹ̀síwájú kí ni demo number account wọn fún yín nínú email yín. nínú email demo account number 5745973. No. HF Market UK demo what? Okay, nínú email. Yes. Server yẹn ẹ bá a pè. Server HFM Market UK demo 2. Okay, ẹ wà the right demo. Ẹ wà because demo 1 wà 2 wà 3 wà so the right demo lẹ wà good. Ó yá fi login yín sí. Because tá máa lọ fún yín ní 2 tẹ lọ ń tẹ demo 1 kò ní wọlé. Ọ̀tẹ̀ lọ fi nọ́mbà tí ò bá sí nọ́mbà iwájú demo tó máa fún yín tẹ bá lọ tẹ náà kò ní wọlé náà. So ilé báyìí correct. Now next báyìí ni pé kẹ́ fi login yín sí. Login number yín. Mr. Kọ́lá ṣe tí di mistake tẹ ṣe bẹ́ẹ̀ yẹn. Máa tún login sir. A ṣe ní time àtúwò tọ̀dọ̀ yín padà but mo fẹ́ kí Mr. Moshood kó wọlé ká lè rí fún ara wa pé àfúnra wa là ń ṣe mistake. ẹ̀rí pé ó máa wọlé nsìn. ṣe tẹ̀ sí tán. Bẹ́ẹ̀ni. ó yá tẹ finish tó bá correct á wọlé tó bá correct kò tún ní wọlé. ṣẹ̀dí bẹ́ẹ̀ kó ti wọlé ṣẹ̀dí bẹ́ẹ̀ yẹn. so kíní yóò le kò nira just follow the instruction bí wọ́n ṣe send ẹ̀ sí email yín ẹ kàn tẹ̀lé bẹ́ẹ̀ ẹ má predict anything just follow what you see simple as ABC á wọlé kò nira. so Mr. Kọ́lá ṣé ẹ try tọ̀dọ̀ yín padà. All right sir, I will try sir. ó yá bá a share screen kẹ́ tó try padà báyìí. kí mi jáde lórí screen tẹ̀. bẹ́ẹ̀ ẹ ti ṣe tán ẹ lè yọ screen ọ̀dọ̀ yín kúrò bẹ́ẹ̀ sà ẹ ṣe sà. I'm so sorry for the stress. Hello sir. Bọ́lá fẹ́ mi kò. So all right. ẹ jọ sáà ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Now ẹ lọ wo inú email yẹn padà ká lọ wo parameters wọn fún yín kó tó di pa bẹ̀rẹ̀ anything at all. Okay sir. Because this thing is like we want to log into your bank account any single error kò lè wọlé kò sí pé ó gbàgbé ni ẹ yẹ ká fojú fo no wọn lè fojú fo eléyìí o. email yín ò ti lè débi email tí wọ́n fún yín ní ẹ tún lọ scroll lọ sí 7th of June email tí wọ́n fún yín ní so ẹ lọ wo current email yín email tẹ́ fi sign up pẹ̀lú HFM ní kẹ́ lọ wò. Okay sir. ẹ lọ sínú mailbox yín kẹ́tẹ́ ẹ lọ sínú mailbox yín padà ẹ tẹ X tó jẹ́ blue tó wà ní apá ọ̀tún yẹn tẹ X yẹn mi ò ní kẹ́tẹ́ search ẹjẹ máa ṣé email tẹ́ fi register pẹ̀lú HFM ṣó nìyẹn ṣe rí bẹ́ẹ̀ yẹn náà so ẹ lọ́nu bẹ̀yẹn kẹtẹ HFM demo account yẹn now account yín tó wà bẹ́ẹ̀ yẹn tí n bá mọ password ẹ̀ mo lè login bí just to tell you this thing is simple just get the right information you will login
Mo lè send ẹ̀ sí yín. No, ṣé mo fẹ́ lọ àkáǹtì yẹn mi kọ́ mo fẹ́ lọ àkáǹtì yín náà. Ok sir. Mo kàn ń sọ ni pé tí n bá ní right information màá login kò nira. Sir, ẹ wo server yẹn sir, HFM market. Server tó wà níbí is HF market SV demo server. So anything tó bá ti yàtọ̀ sí HF market SV demo server kò ń ṣe ti yín. Ok sir. Now trading account yín ẹ copy ẹ. Ok sir. Ẹ dẹ̀ make sure pé space ò wà ń bẹ̀ o. Tí space bá wà ní ẹ̀yìn tírì yín kò ní wọlé o. Tí space bá wà wájú fọ́ yín kò ní wọlé o. Ok sir. Bóyá ká dẹ̀ bá yín kọ́ sílẹ̀ báyìí ká máa pè fún yín tẹ́ bá fẹ́ tẹ̀. Mo ti copy ẹ̀ sir. Láńre. So mo ti wà ní MT. Tẹ́ bá wo bàtí Mr. Moshood ṣí àkáǹtì wọlé ní ẹ̀kan ẹni sùúrù àwọn tó wà ní kíláàsì ẹ bá àwòkọ́ tó wà ń bí ẹjọ́ ṣe lè ṣójọ mọ́ SV kí ló wà ń bí HF market global ṣẹ́rípó yàtọ̀ kò lè wọlé. Ok sir, mo ti delete ẹ̀. Now HF market ẹ pa sáfà yẹn rẹ́ ó wà kébẹ́ yẹn náà ẹ yẹ ká search show search ẹ pa SV yẹn rẹ́ náà ẹ fọkàn balẹ̀ ẹ scroll wá sísàlẹ̀ ká lọ wo gbogbo SV yẹn gan-an ẹ máa scroll lọ sísàlẹ̀ ká máa wo lọ. Ok sir. Ẹ ti scroll tán right. Ó ti scroll tán sir. Kí ló wà nísàlẹ̀ ok UK ok ẹ padà lọ sí ok. Now ẹ tẹ HF market SV yìí. Second one sir. Kẹ́ tó tẹ̀ ẹ jọ̀ọ́ bá minimize kẹ́ lọ sínú email yín. Ok sir. HF market SV. SP yeah. Kíní ò lè wọlé náà. Kíní ò lè wọlé mo ti rí mistake tá à ń ṣe látàárọ̀. Ok sir. Ó ti ẹ̀dá báyìí ṣe mistake yìí. MetaTrader 4 lẹ lọ create kò ṣe MetaTrader 5. Kò lè wọlé. Ẹ wo kíní yẹn sir. O lè lè sir. MetaTrader 4 lẹ lọ create. Ṣẹ̀rí báyìí kò lè wọlé. Ẹ fẹ́ fi login GTB account yẹn fi login sí Zenith bank yín. Zenith bank account yín kò lè wọlé láíláí tí Jésù àfidé. Ẹ lọ Google Chrome yín padà. Mo tẹ̀ wá fọkànbalẹ̀ mo wá wo email máa rí pé MT4 lẹ lọ sí kò lè wọlé náà. Ṣáà ó ti rí bẹ́ẹ̀ ọgbọ́n mi làtúntò kọ́ yẹn o. Ẹ lọ sí Google Chrome mo ní kẹ́ lọ Google Chrome yín ní kẹ́ lọ sí HFM website. Now àtàwọn class ṣáà ti rí error tí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé a lè fi login MetaTrader 4 ká fi login sí 5 a dẹ̀ lè fi ti 5 login sí 4 láíláí kò lè work. Àṣẹ MT4 ni wọ́n lọ sí. Ó ní sir. Ẹ tẹ cancel ọ̀tẹ̀tẹ̀ yes lè tó bá wù yín. Ok sir. Ṣé Google Chrome ní ẹwà yìí? Bẹ́ẹ̀ sir. Ẹ jẹ́ bá cancel HFM mobile app tó wà lókè yẹn ẹ bá tẹ cancel yẹn kúrò. Ẹ bá lọ sọ́dà mẹ́nu yín. Ẹ lọ sí trading account. Lẹ́kùn sir. Ẹ lọ sí trading account. Ok sir. Ẹ lọ sí open demo account. Ẹ ní sùúrù. Tá bá fẹ́ open live account àmú open live account la máa fi real money sí but láti máa practice demo account la máa kọ́ lò now ẹ mú open demo account. Ok sir. Ẹ kó load ẹ ní sùúrù. Ṣé tẹ̀ ṣá? Mo tẹ̀ sir. Ẹ kó load fún wa. Ẹ padà lọ tẹ̀ sá open demo account.
ó ti open bẹ́ẹ̀ yẹn. Now Yes. ẹ ra máa scroll. Now ẹ lọ sí apá òkè padà. Ó yá tẹ arrow wájú 60 days yẹn. Demo premium account. Now ẹ máa wò kán o. Ṣé wọ́n sọ pé wàá pé 5 tàbí 4 la lọ mú ní ẹ̀kan. So tẹ bá mú 4 ẹ lè lọ fi login tàbí server 5 kẹ́ fi login wọ 4. Now 5 la fẹ́ open, 5 ní kẹ́ máa open, 5 ní latest version. Now ṣe rí balance yẹ lọ change ẹ̀. Now ìbéèrè ni pé èlò lẹ fẹ́ fi sínú àkáǹtì yín. 1,000 ẹni ká. Ó yá ẹ̀yà ẹ̀mú 1,000. Tó bá yẹ bí 5,000 lẹ fẹ́ fi sínú àkáǹtì yín ẹ̀mú 5,000. Tó bá yẹ bí 10,000 ẹ̀mú 10,000. Tó bá yẹ bí 500 ẹ̀mú 500. Oye tẹ fẹ́ fi sínú àkáǹtì yín kẹ́ fi máa practice. Kò ṣe pé ó fẹ́ fi 1,000 sínú àkáǹtì ẹ̀ ó wá lọ fún di 100,000 sínú àkáǹtì ẹ̀ ó lọ fi practice. No. Ẹ máa bínú lọ́dọ̀ mi bí yóò. Ẹ máa rí máa blur bí password yín ẹ bá ti fẹ́ upload video yẹn máa blur ẹ̀. Ó yá. Máa blur bẹ̀ yẹn. Ẹ click lórí terms and conditions yẹn. Ó yá open account. Now ẹ lọ wọnú email yín straight bẹ́ẹ̀ ní láti dúró sí wíìnì ẹ lọ sínú email yín straight bẹ́ẹ̀. 520 lẹ open ẹ̀. So 520 náà ní email yẹn máa wọlé. Email mo ní kẹ́ lọ mi ní kẹ́ lọ sí browser o. Email box yín ní kẹ́ wọ̀. Olówọlé yẹn click lórí new email. Ó yá ẹ scroll wá ìsàlẹ̀. Ṣẹ̀rí báyìí pé MetaTrader 5 ló wà ń bẹ̀. Use access HFM MetaTrader 5. Ó yá ẹ copy trading account ID yẹn copy ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ máa ìpọ́kàn ló máa wọlé náà. Ó yá ẹ copy ẹ̀. Náà ẹ ṣe sùúrù. Server yín kí ni HF Market Global Demo. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn. Now ẹ lọ sínú MT5 app yẹn bẹ́ẹ̀ yẹn. HFM Market Global Demo. Okay, sir. Ṣé ti copy trading account ID yín? Yes, sir. Ó yá lọ sínú HFM no MetaTrader 5 yẹn. Ní kẹ́ lọ Play Store. MT5 app Ó ti yín. kúrò. MT5 app yín ṣe ti download ẹ̀ ni. Mo ti delete ẹ̀ bẹ́ẹ̀ ti sọ pé. Mi ò ní kẹ́ delete. Ẹ bá yẹ kí n wò ná. Ó yá install ẹ̀. Okay 4 lẹ lọ download tẹ́lẹ̀ right? 5 ni ọ̀rẹ́ sọ pé 4 ni mo fi wá já delete ẹ̀. Nǹkan tí mò ń sọ ni pé 4 lẹ create ní orí HFM. 5 ní app yín. Okay. So password tí wọ́n fún yín ní orí server tí wọ́n create fún yín ní orí HFM kò lè bá MT5 ṣiṣẹ́ torí MT4 lẹ lọ mú ní orí HFM bàtẹ́ ẹ̀ ó ṣe àkáǹtì yín. Okay, ó ti yé mi báyìí. Àdẹ̀wà ń waste time látàwọn lórí MetaTrader lásán tó jẹ́ pé a fi ń ṣeré ọwọ́ ni ta máa ń login. Ló kéré jù. Ta máa ń login sharp. Kódà gan a lè níbi 5 accounts orí MetaTrader 5 kan tá máa switch from one account to another. Tá máa switch from one account to another. Àwa ń lo 10 hours lórí ẹ̀. Ẹ má bínú sá. No. A kò gbọ́dọ̀ area accept. Ẹ lọ tẹ plus yẹn ní kẹtẹ. Ẹ close eléyìí ẹ close ẹ tẹ ẹ lọ find broker. Ó yá tẹ HFM. Ẹ kàn tẹ HF ẹ tẹ HF nìkan space market. Ó ti dà bẹ́ẹ̀ yẹn. Now global ni wọ́n fún yín. Now ẹ scroll wá ìsàlẹ̀. Ẹ lọ wá ká lọ wá global. Ẹ wo HFM global market òun ni. Ẹ bá gbé picture mi ẹ bá ń gbé kúrò ń bẹ̀. Ẹ bá mi sún picture mi sí ìsàlẹ̀. Ó yá ẹ mú HF market SV limited.
ok sir. tó ní global ní abẹ́ ó yá ẹ fi id yín àti login yín sí á wọlé lọ́wọ́ kan báyìí. Ó ti wọlé ṣe kó ti wọlé bẹ́ẹ̀ so kí ni yóò nira o kí ni yóò nira rárá so ó ti gbé wá sá. next class now a fẹ́ máa wò bí a ṣe ń lo MetaTrader bí a ṣe ń tẹ buy and sell because now mo fẹ́ kábẹ̀rẹ̀ sí máa trade starting from bóyá bí next week ká máa practice lórí demo account so the next following week bóyá before ending of this month ká máa trade the live account so ṣé ìbéèrè wà. ìbéèrè wà sá. ẹ béèrè. ìbéèrè mi ni pé ṣé the same account a lè log in lórí laptop náà. the same thing tẹ bí náà lè máa tẹ̀lé laptop yín kò sí ìyàtọ̀ ńbẹ̀. alright sir. ká ní ìbéèrè mi. alright. Iṣẹ́ Chrome náà láti mú five yẹn. kílẹ̀ ọ̀sà. Oníṣẹ́ Chrome náà láti máa dá five yẹn lórí laptop. tẹ́lẹ̀ terminate tẹ́ bá fẹ́ close it right. wọ́n ní tá a bá fẹ́ download rẹ̀. yes ẹ lọ sórí Google Chrome. ẹ máa ẹ kì í ṣe àṣùn mi kẹ wò ń bí ibẹ̀ ṣe máa ṣe. ṣe tí ń rí screen mi báyìí. ṣe tí ń rí screen mi. Àti orí screen yìí báyìí. ẹ kàn bá mi search MetaTrader MetaTrader meta kẹkàn search ẹ̀ ń Google first one tẹ máa rí ẹ tẹ box tó wà ń bí ẹ tẹ MacBook lèmi lò tó bá pé Windows lẹ́yìn lò ẹ tẹ Windows ẹ tẹ ẹ download ẹ lọ sí download box yẹn dẹ install ẹ ló bá tán ẹ dẹ lo process Mr. Moshood lò yẹn ẹ dẹ fi login bọ́kúrò yìí pé ẹ máa lo process yẹn ẹ lo process Mr. Kọ́lá lò tán lọ fi open MetaTrader nínú HFM wọn ẹ pé Mr. Kọ́lá lọ open HFM nínú wọn lọ open MetaTrader nínú HFM wọn but Mr. Moshood ti open tiwọn sílẹ̀ so tẹ bá ti ní MT5 account ẹ lọ open ẹ nínú HFM náà ẹ mú demo premium MetaTrader 5 tẹ bá ti wá open tán first step nìyẹn ẹ wá lọ download MetaTrader 5 ẹ wá login bí Mr. Moshood ṣe login tiwọn that is all ṣóyé wa. ó yé wa. good ẹ ṣé.